Orúkọ mi ni Babatunde Idris. Ìdílé Ọlọkanla ìlú Ọ̀kànlá yìí. Aafin Ọlọkanla gangan ibẹ̀ ni wọ́n ti wò mí dàgbà. Nínú Aafin Ọlọkanla yìí, mo gbọ́njú bá a dé lórí bàbá ìyá mi ni. Títí tí wọ́n kó sì tó di pé wọ́n dàgbà, wọ́n dògbò, wọ́n lọ síbi àgbáre. Èmi gan wọ́n mú mi ṣe àkóso káàkiri lórí ilẹ̀ àwọn nígbà tí mo wà ní kékeré. Mo sì mọ̀ pé dájúdájú ọba aládé ni bàbá ìyá mi ní ìlú Ọ̀kànlá. Ó jọ mí lójú ní ọjọ́ Sunday, ọjọ́ 17 oṣù tá a wà yìí. Mo wà ní ìlú Ìkirè ni wọ́n pè mí pé agboolé ìyá mi o ní Aafin Ọlọkanla nílùú Ilobu. Àwọn janduuku ti wọ bẹ̀, wọ́n dẹ̀ ti ba gbogbo nǹkan jẹ́. Àbúrò mi, ọmọ ẹ̀gbọ́n mọ́mì mi Kudus, Adéòjò Kudus. Ó ti ṣe mí láàánú pé orí sẹ́ẹ̀tì náà ti ń pè mí pé wọ́n ti yìnbọn fún ọmọ náà nínú ilé, wọ́n sì wó òkú rẹ̀ wá sínú ọkọ̀ bọ́dà mi Kádírì Jímọ̀, ọmọ bíbí inú Ọlọkanla gangan tó jẹ́ ọba tó jẹ ní ẹlẹ́ẹ̀kẹfà tó jẹ́ bàbá ìyá mi. Wọ́n gbé ọmọ náà sínú ọkọ̀ náà, wọ́n dẹ̀ sun ọmọ náà àti ọkọ̀ náà gúdúgúdú. A rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba ní alápapọ̀ kí wọ́n má jẹ́ ìyà jẹ wá gbé, torí wọ́n wò pé ọ̀wọ́n ènìyàn àìsí owó, wọ́n fi ọwọ́ ọlá gbá wa lójú, wọ́n dà wá sínú, wọ́n sì da ẹbí wa rú. Torí pé ọmọ àbúrò ló wá kú sínú ilé ọmọ ẹ̀gbọ́n ló wá kú sínú ilé tí wọ́n pa sínú ọkọ̀ àbúrò rẹ̀, tí ẹ̀gbọ́n rẹ̀ gan tó sì ti ṣaláìsí láti bí ọdún bíi 2 sẹ́yìn, tó mú sọ́dọ̀ pé kó wá máa gbé lọ́dọ̀ òun láti mójútó ọmọ náà. Ó sì wá láàánú pé àwọn jàǹdùkú ìlú Ilobu náà wọ́n sì wá ba ààfin bàbá mi Jímọ̀ Àdìgún Ọlọkanla, wọ́n ba ààfin wọn náà, wọ́n ba ààfin yẹn jẹ́. Gbogbo nǹkan àlùmọ́nì tó wà nínú ààfin yẹn wọ́n jó. Àwọn adé tó wà níbẹ̀, àwọn fọ́tò tá a fi ń ṣe ìrántí àwọn bàbá wa pẹ̀lú adé orí wọn, tí àwa ọmọ gan tí a sì mọ̀ wípé òótọ́ lóòótọ́ tí èèyàn ò bá ṣe ọba, irú ilẹ̀ tí ó wà fún wọn yìí kò ní lórí ọ̀fẹ́ rẹ̀. Ibi tí wọ́n wà yìí, àwọn ni wọ́n kọ́kọ́ ṣẹ̀dé bí ni. Ìfẹ́ ni wọ́n fi so wọ́n papọ̀. Population tó pọ̀ jù wá lọ nínú Aafin Ọlọkanla, níwọ̀n bá wa tó wà kú péréte, wọ́n fẹ́ ọwọ́ ọlá fi gbá wa lójú, wọ́n ba nǹkan àlùmọ́nì wa jẹ́. Gbogbo nǹkan agbára táwọn bàbá wa fílẹ̀ fún wa, tá a fi ń jẹ́ ọmọ ọba, tá a fi ń jẹ́ Ọlọkanla nílùú Ọ̀kànlá ń bí báyìí, wọ́n dáná sun gbogbo ẹ̀. Wọ́n sì tún pa àbúrò mi Kudus, wọ́n sì dẹ̀ tún sun mọ́ ọkọ̀. Èyí jẹ́ n tó bá mi nínú jẹ́. A rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ kí wọ́n má fi ọwọ́ yẹpẹrẹ mú ìrìnàjò yìí, torí èèyàn alára ara ni gbogbo wa, kí wọ́n sì lérò pé, kí wọ́n sì wò wá pé àwa akéré nínú ilé yìí náà ṣe bẹ́ẹ̀ fún wa. A rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba àpapọ̀ kí wọ́n má jẹ́ kí ìyà yóò jẹ wá gbé o.